sakoku odun adesola muniru dini mi e o se pupo odun laye Akila mi ni sapoku odun Adesola mu ni rudi ni mi e o se pupo odun laye So kila mi ni sapoku odun Adesola mu ni rudi ni mi e o se pupo odun laye Akobe olorin tun ti de ni e Mr. Lectora bo se mande Aroye ni ise ibaka o o ti alaafin ti mi ede Kaloko ba wa la mi ni sa o mu ni rudi ni Adesola odun medogun lori apere Mr. Lectora gere mi ko asiko ni Mama to bi mu ni ru mi akanke alaja bi batu eni ire ni won wa obede je won se dada sile ka to lo laye olohun oba o le gbagbe esan o so mo won le sa lo mo bajoba kere kere odun edogun pe ti lami ni sa ti joba ede happy 15th anniversary oh congratulations ti mi ede adesola mu ni ru di ni mi omo lawa ali kade pe lori congratulations sapoku odun adesola mu ni rudi ni mi e o se pupo odun laye timi agbale olo faina eyin lo marun gbado lalu o marun guguru wole ede o ma ji soso maniyin o oko olori titi layo mi sula oko olori aisha tumi yetude o Ako fe olorin lo manki Oma lapepe aya oladun joye o Eku orire odun medogun Lori apere awon baba layin o Emi ase pupo lori